ọmọ Yorùbá tàtà nílé lóko lẹ́yìn odi mo kí yín o. Àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ tó jẹ́ pé a fẹ́ràn èdè, a fẹ́ràn àṣà Yorùbá. Fọ́nrán yìí ẹ bá mi pín káàkiri, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín káàkiri káwọn èèyàn lè jẹ àǹfààní ẹ̀. Fún gbogbo àwọn tó jẹ́ pé à ń gbìyànjú, à ń gba èrò láti lọ sí orí ètò Masọ̀yìnbó, tàbí a tiẹ̀ ti fi lẹ́tà ránṣẹ́ pé a fẹ́ wá kópa lórí ètò Masọ̀yìnbó, ṣùgbọ́n a tí ì ṣe ìgbáradì tàbí a ti ṣe ìgbáradì ṣùgbọ́n ìgbáradì wa kò tí ì múnádóko tó. Ó ṣeé ṣe kó ti múnádóko tó, ṣùgbọ́n ẹ̀kọ́ yìí pọ̀ ju àwọn gbólóhùn tó jẹ́ pé a ní láti máa kọ́ lóòrèkóòrè, tó jẹ́ pé tá a bá dórí ètò Masọ̀yìnbó a ní lè ṣe àwọn àṣìṣe èyí tó jẹ́ pé ó lè fà á kí owó tó yẹ kí á gbà kí ó ṣe kí ni, kí ó pòórá, tó jẹ́ pé a ní rí owó tó tabua lọ sí ilé. Mo ní kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Àwọn gbólóhùn kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé a máa ń sọ, àwọn gbólóhùn kan wà tá a máa ń lò èyí tó máa ń gé owó wa kúrú lórí ètò Masọ̀yìnbó. Àwọn gbólóhùn yìí, díẹ̀ nínú wọn a fẹ́ wá fi ẹnu kàn, la fẹ́ wá sọ̀rọ̀ lé lórí ká bàa lè má ṣe àṣìṣe tí a bá ní oore ọ̀fẹ́ láti lọ sórí ètò Masọ̀yìnbó. Àwọn gbólóhùn yìí pọ̀ jaburata, ṣùgbọ́n a fi ẹnu kan àwọn èyí tó jẹ́ pé a sábà máa ń lò nígbà tí a bá ń sáré ṣàfọ̀. Tá a bá dórí ètò Masọ̀yìnbó, a sábà máa ń ṣe àwọn àṣìṣe àwọn ọ̀rọ̀ kan tó máa ń fà á tí ìdínkù fi máa ń bá iye owó tí a fẹ́ gbà. Àwọn ọ̀rọ̀ yìí ni a fẹ́ ṣe àtúnṣe sí. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi pín káàkiri. Ọwọ́ tá a fi ń pín, a ní fi gbé ọmọ sí láṣẹ Èdùmàrè. A máa ń sábà ṣe àwọn àṣìṣe but rárá, ṣùgbọ́n kì í ṣe but, ṣùgbọ́n at once tàbí immediately, lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ jẹ́ ká máa fi kọ́ra wa lẹ́sẹ̀kẹsẹ̀. Mo send rárá, mo fi ránṣẹ́ until, títí di, wà ní standby rárá o, wà ní digbí, ó fine rárá, ó dára, ó rẹwà, advice rárá, ìmọ̀ràn, really, ṣé lóòótọ́, ó bad, ó burú, okay, ó dáa. Ẹ má jẹ́ ká máa sọ pé okay, ó dáa, ó better rárá, ó sunwọ̀n, ó wà important, ó ṣe pàtàkì, better rárá, sàn jù, dára, ó better, ó sàn, ó dára. Ìyẹn máa ń gbé máàkì kúrú gan o. Rárá o, kọ́ o, tá a fẹ́ sọ àbí, still, rárá o, síbẹ̀, aside, yàtọ̀ sí, any day lọ́jọ́kọ́jọ́, for real, rárá, ṣé lóòótọ́, mo try, rárá o, mo gbìyànjú, anyhow, lọ́nàkọnà, shop, ìsọ̀ ìtajà, o lè sọ pé ìsọ̀, mo lọ sí ìsọ̀ tàbí ìsọ̀ ìtajà, no matter, rárá o, bó ti wù tàbí bó ti lè wù, help, ìrànlọ́wọ́, má rush, má kánjú, ó kùnà, má worry, rárá o, má ṣèyọnu. In addition, ní àfikún, alright now, alright, ó tọ̀nà, eventually, ọ̀rẹ́yìn, without, láìsí, likewise, bákan náà, although bó tilẹ̀ jẹ́ pé
tàbí bó tilẹ̀ jẹ́ wípé bó tilẹ̀ jẹ́ wípé especially àgàgà then lẹ́yìn náà except àyàfi nevertheless síbẹ̀síbẹ̀ exactly ní pàtó very much gidi gan fún àpẹẹrẹ thank you very much o ṣeun gidi gan unless àfi àwọn gbólóhùn tí a kà yìí ní èdè Gẹ̀ẹ́sì àti ní èdè Yorùbá a lè lò láti fi so ọ̀rọ̀ papọ̀ pàápàá tá a bá ń ṣe ìgbáradì fún orí ètò Masọ̀yìnbó a lè máa fi sọ̀rọ̀ a lè máa fi ṣe ìgbáradì a lè fi wo bí a ṣe gbọ́ èdè Yorùbá nígbà tá a bá ti fi ń sọ̀rọ̀ láàárín àwọn ọ̀rẹ́ láàárín àwọn àbúrò láàárín àwọn òbí a máa fi kọ́ ara wa kì í ṣe but ṣùgbọ́n a máa fi kọ́ ara wa tí a bá dórí ètò tí wọ́n bá béèrè ìbéèrè lọ́wọ́ wa a ní lè sọ èdè Gẹ̀ẹ́sì a lè mọ bí a ṣe lè sọ èdè ojúlówó èdè Yorùbá pọ́nbélé Ìbà Fólú Èjìrẹ́ ló kọ mi ẹ bá mi pín káàkiri káwọn èèyàn náà jẹ àǹfààní ẹ̀ àṣà wo nípa wọn láṣẹ Èdùmàrè ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé mi.